Hello, ẹ kúrọ̀lẹ́ gbogbo èèyàn mi. Ètò ẹ̀kọ́ Yorùbá ìbáṣepọ̀ ènìyàn, Yorùbá lesson for social interaction ni à ń tẹ̀síwájú rẹ̀. Ṣàmú nǹkan lè mi lọ́dá ilé olú ìjìnlẹ̀ ọmọ ajíjábí onígèrè ọmọ kò bájá onígèrè ọba gèrèjẹ ni mí. Olúyọ̀lé ilé bàbá mi, ilé ajẹjà nílé wa lóde nìbàdàn. Ilé afọ́fúrá gọ̀ǹbò ológun nílé ìyá mi ọmọ fàbẹ́ dúmúgúnyán kálíjọ ọmọ bàjẹ́. Àwọn gbólóhùn ìbáṣepọ̀ níbi iṣẹ́ eléyìí wà lára ìtẹ̀síwájú ẹ̀kọ́ láàrin èmi àti obìnrin rèṣe tí a jọ ń kọ́ra níṣẹ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ Lọ́lá. Ó fẹ́ mọ báwo ni a ṣe lè lo àwọn gbólóhùn Yorùbá kọ̀ọ̀kan ní ibi iṣẹ́ rẹ̀. Lára nǹkan tó fẹ́ mọ̀ ni pé báwo la ṣe lè bá àwọn èèyàn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bóyá a fẹ́ ta nǹkan àbí a fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ àwọn èèyàn. What I'm saying in this sense is that this is a Yoruba lesson for social interaction. We're going to learn few words that you can use to, as a result of furtherance of the learning I was giving to Lola, who wants to know some few Yoruba words that she can use to talk to people with respect to contract, with respect to job, and seeking jobs and seeking contract from people, especially of Yoruba instructions. Few of those words are there, those sentences are there. We're very nice to meet you, or we're very pleased to see you. We're happy to see you. Inú wa dùn láti rí yín. Say it after me. Inú wa dùn láti rí yín. We're happy to see you, or nice to meet you. So the next thing is ẹ jọ̀wọ́ ẹ gbé iṣẹ́ náà fún wa. Ẹ jọ̀wọ́ ẹ gbé iṣẹ́ náà fún wa. Ẹ jọ̀wọ́ ẹ gbé iṣẹ́ náà fún wa. A ó ṣe dáradára. Please give us the job. A ó ṣe dáradára. We're going to do it well. We're going to do the job perfectly. We're going to do it to quality. Same word. A ó ṣe dáradára. Ẹ lè gbára lé wa. You can rely on us. Ẹ lè fọkàn tán wa. Same words. You can, trust us for this work. Ẹ lè gbára lé wa, you can rely on us. Ẹ lè fọkàn tán wa, you can trust us. Let's say it again. Inú wa dùn láti rí yín. Ẹ jọ̀wọ́ ẹ gbé iṣẹ́ náà fún wa. A ó ṣe dáradára. A ó ṣe dáradára. Ẹ lè gbára lé wa. Ẹ lè gbára lé wa. You can rely on us. Inú wa dùn láti rí yín. Nice to meet you, or we're happy to meet you. Ẹ jọ̀wọ́ ẹ gbé iṣẹ́ náà fún wa. Please give us the contract. Please give us the job. A ó ṣe dáradára. We'll do it perfectly to quality, to your satisfaction. Ẹ lè gbára lé wa, you can rely on us. This is the first words, sentences that we're going to stop here today, and hopefully we're going to proceed on our normal routines tomorrow in our next class. My name remains Iskil Ismail. Orúkọ mi kò yí padà. Táílò ilé ìjìnlẹ̀ ni mo jẹ́. Ilé ayéjà bí onígèrè nílé bàbá mi ní ìgboro Ìbàdàn. Ó dàbọ̀.